Hier, I was asking Baba down. F1 and Mike. And I gave Mike for Baba. F1 Baba and Mike, cut down, baby one. Baba, that Christian brother alone. Ore wa to jade o ta nso ni pe bibeli so fun wa pe awon to ba nsin Jesus ni emi ati ni otito awon to nsin Jesus awon ni yo ri ijoba orun wo abi ko ye esin pe yo ri ibi te gbe esin le ni pe ka ma la ori mole esin ti yo ye loju yin Christian eni ko ba ti ka ni to se lo su ti Christian wa nso ni Christian ni se ni bere lawa yin Christian wo lele Christian mo se mi e yi se Christian Christian Adam and the Christian lele wo go ba se gbo ajade ni ba lawa fe gba ko so ki se Christian Christian ko ni wa bere ru bere bere baba baba wa lo ko mo to nsin ata yin wa baba mo to nsin e fun ni ma ko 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 so wa Baba ni microphone ka so wa. Baba ko ye nbo. Jo nbo. Sa ra mo ye lo du e fun eni ni microphone. Jo nko. Baba ko baba ko baba fun a ko je ri ara wa. Ala ko. Jo sa ara wa de jo jo sa. Yes sir. Yes sir. Jo ma bu ni sir. Eni Christian. Eni si lo po tele. So ni si atun mo mo ti mo si. Baba lo si church. Wa ni ka fori balo. Ni ni church. Tóòrù sèyàfù ẹyìn sẹlẹsíà wákàtí wákàtí ọmọ àgbàgbò wọn kọ fi orí balẹ mímọ mímọ ẹjọ ṣé àwọn yẹn tó ń forí balẹ tó ń forí balẹ kí ni wọn forí balẹ ṣé ọlọrun àbí jésù àbí kí ni wọn forí balẹ fún ọlọrun jésù ọgbọn ló máa ń la máa ń forí balẹ fún wọn. Wọn gbọdọ bọ ti nísìnyí gbọdọ ìwà sọ ní komisọn sẹfà lọrù. Ṣẹ́rí máa orí nǹkan tó ń pè ní ẹ̀sìn bàbá ẹ bá mi ṣí Isaiah 46:1 Isaiah 46:1 bẹ́ẹ̀ni nǹkan rí ba bẹ́ẹ̀ni ó tẹrí ba bẹ́ẹ̀ni tẹrí ba lẹ́gbẹ̀ tẹrí ba òrìṣà wọn wà lẹ́yìn wọn ẹranko àti lẹ́yìn ohun ọ̀sìn. Praise the Lord. Ṣorí nǹkan tó ń pè ní ẹ̀sìn ẹ̀sìn sínú ara is part of respect. Ṣorí àwọn olórí máa gbọ́ ẹ̀rọ ayé ní sùúrù àwọn tá a bá ń sọ̀rọ̀ ẹ̀ máa sọ̀rọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ tẹ bá rí ẹnu wọlé ẹ̀ máa sọ̀rọ̀ lọ ẹ̀ máa sọ̀rọ̀ lẹ́yìn. Ṣorí àwọn olórí máa gbọ́ àwọn olórí tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ olórin tó bá kì í dára tó bá ti dára lórí ẹ̀ bá wà á dúpọ̀ máa fún ẹ ní nǹkan tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn àbígbé nínú ọ́fíìsì kan àbí bàbá kan ìwé ọ̀fẹ́sẹ̀ tó bá ṣe á fún ẹ ní nǹkan. Ṣorí à ń lọ ṣọ́ọ̀ṣì à ń sinlẹ̀ náà ni à ń gbéga àwọn àwọn ọ̀rọ̀ ẹ̀ máa gbọ́ àwọn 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 kò sí ẹ̀dá kan tó wà láyé ètò lè sọ náà ó ní àwọn tó bá ṣe ẹlẹ́ṣà má sí ẹ̀mí àti ní òtítọ́ kí ṣe pé lọ́dún bàtà lọ́wọ́ fẹ̀ bẹ́ẹ̀ dáhùn tàbí ẹ̀fẹ̀ ń gbàdúrà ẹ̀mí àti ètò lè fi sí ọlọ́run ó wà nínú bíbélì ń bíbá yìí ṣé níbi ọ̀nà ẹbí tó gbé lọ yẹn kò rí bẹ́ẹ̀ rárá. ilẹ̀ tí ẹ fi ń ṣe ọlọ́run pàápàá ṣé ọlọ́run kó aṣọ sílẹ̀ bá fọ ni àbí àbó ní oko ẹ lọ bá roko kí lẹ fi ń sin ọlọ́run ọlọ́run ló ń sìn yín ọlọ́run ló ń sìn wá ẹ ò lè sin ọlọ́run kí lẹ fi ń sin gan. ẹ jọ má bu mi sá láwọn ń sin ọlọ́run ẹ jọ má bu mi sá òkè mi lẹ́bi ògbó ìtàn sí sá. alàgbà alàgbà sá alàgbà sá alàgbà ẹ jọ ndébí òbí nǹkan sí i nísìnyí nǹkan tó máa fi yé mi dáadáa bàbá mi máa fi bẹ̀rẹ̀ ẹ̀sìn gangan tí máa fi mọ̀ ọ́ pé èyí tó máa fi yé mi dáadáa pé ókè nínú gbogbo chọ́ọ̀chì tó wà ní ayé tó wà because wọ́n ti pin àwọn kan ní kọrin kò tán àlọ́tà tí máa fi ń balẹ̀
you doesn't see any kind of praise, kind of praise, baby. I'm coming to, but you see, we are going to go to church today. See you later, at my Lord. In the boy. Ni seju kan president je ko ti bo church kan lo da church kan oba olo ma je ko fi je be ni ko ko wese e sori to pe ni asin mo ti so fun e emi ni terubu emi ni apostle emi kini to ba mo olu olorun e o ni ko mo ko emi na fun so ma ti pe eyan lo ma lo ma fi eyan se esin won ni ke ma so se esin to gbo ke ma lo sele sallu ala nabil karim sallu ala nabil karim sallallahu alaihi wasallam baba wa apostle Joshua ati baba wa apostle Femi won ri eri mo wa pe Jesu ni emi ni olugbala balaye e gba mi gege bi Oluwa ati olugbala won ri yen mo wa won de fi yan wa nu bibeli ti Olorun ti so pe e tele Jesu o ke le ba mo ona ba se ri fun anabi wa Muhammad now mo wa ni ati praise ati worship won ni nkan kan na ni mejeji ati praise ati worship lodo ti won nkan kan na ni lodo ta muslimi o yato laula tori pe ko ye won won wa da gbogbo eru finally won ni nta won so yi olugbala ti emi ya o yato si olugbala ti ara won ti differentiate e ko ye won ma o ti daru ni awon re tun si Jesu e wa wo Matthew chapter 4 lati verse 2 to 10 ni verse 10 kini Jesu wi nbe o ni oluwa olorun nikan ni ki o ma sin oluwa olorun re nikan ni ki o ma sin o ni kan soso o ni kan soso ni ki iwo ma fi ori balẹ o fi han pe ifori balẹ na npe ni ijosin eleyi ti won lack awon o ki nfori balẹ won ki se ni kankan sugbon won so oro kan sin won bi brother ilele pe to ba gba pe Jesu lo nsin o mi pe awon gangan gba pe Jesu ni awon sin na ni oluwa won ma gba gbogbo en to ba ti won sin omo ede eniyan ba won se lawon sin Jesu yato solo Romans chapter 1 verse 25 awon ti o yi otito olorun pada si eke bibeli ni en te ba ti ni to nsin omo ede eniyan o ti yi otito olorun pada si eke apostle Joshua won ti yi otito olorun pada si eke won bo won si sin edaju eleda lo they have changed the truth of the Lord. They are worshiping the creature rather than the creator. Jesu la won sin. Koda won to ma mo lore, Jesu lo ma sin. Oun lo ma sin o. Ope eniyan lo wi pe ta lo Olorun re. Jesu da e lola. Oun la ma sin. Koda won mo loyibo, won ni we have decided to worship Jesus. We have decided to worship Jesus. Kódà apostolu wa fẹ́ mú mọ́kì pé yes, we are worshiping Jesus. We have decided to worship Jesus. We have decided to worship Jesus. To worship him. To worship him. Jésù tí ó gbàgbé wọn jẹ́ gbẹ̀ndé àlìkìámọ̀. Wọ́n wá tún kọ́ alẹ́kọ̀ọ́ kan, ó fi hàn pé ká máa jalè. Wọ́n ló da nínú Bíbélì. Torí wípé àwọn olè tí wọ́n ní wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ Jésù. Jésù ní lónìí ìwọ́ olè. Wa wa pẹlu mi ni paradise o fi pe Jesu ni odajo o wa wo le bayi odaran pe iwo odaran leni wa wa pẹlu mi ni paradise a ki gan ole bibeli kan ti so kan bibeli ni e ma ba ole da to ba e gbo jale lati te mi ara re lorun ni gbogbo to ba te ba ri to ba gbe bread ni Lagos Island e fi le a le ni lo gbe tabi Pepsi tutu gbogbo to ba gbe bread ni Lagos Island e ma na o ki lo ni o lo gbe bíbélì bíbélì sì pa ara aṣẹ kan ìyẹn mo ti ẹ̀fẹ́ bí apostle Joshua lérò pé aṣẹ kan wà ní bíbélì ẹ̀ bá ṣe o bíbélì ní òkú ẹran tẹ́ ẹ bá ti rí ọ gbọ́dọ̀ jẹ́ kí ni ká fi ṣe ìwọ lè gbé fún àlejò rẹ tàbí ará àdúgbò rẹ tàbí kó gbé fún ará àdúgbò bíbélì ní má ṣe jẹran tó ti kà lára rẹ ṣùgbọ́n ìwọ lè gbé fún ará àdúgbò rẹ o lè gbé fún ará àdúgbò rẹ nítorí ẹ̀rí ọkàn ìwọ lè gbé fún ará àdúgbò rẹ kọ jẹ so la iná lè la wá iná lè la ìrà jù àwọn kan wà níbi tí wọn ń pariwo disturb wa o sọ wa o christian ni wọn o sọ wa o ẹlẹ́ka ẹ bá ń gbé mọ̀mọ́ kan máa bọ̀ lórí stage mi aláhùn akbar ẹni kan máa bọ̀
emi so fun mi pe ero a ma ba won e ma ba lori stage yo nbu gan won le pe jesus wa si gbangba ata ami e ma gbe jesus yin pa mo oya e da ko e fi won le e ma je gbe jesus oda e ba mi fun ni microphone ibere ta ba fe bere ki won bere inshallah e se lati be mask e fun won mic e bere lati be wa oye bu olorun gbogbo bere oye bere wa e fun ni microphone e fun won microphone won bere bere lati be yin wa any bere e ma dari wo le oya e wa gbo mi salam aleikum e fun won Mike da efun won e je ko bere lati bere mo sha n po ti kini e se jara yen praise the lord allahu akbar ejo bimile bimile kilode to se je pe christian nikan le against okay gbogbo program yin si ko je pe boye gbadura lati bere e kan against christian ala pe mu christian won opo island ni eyin o se fun Hello, I just kissed her. Hey, you're cheerful. Church, is she church? Ni invitation. Come on, pastors, you come wa. Hey, we go. I'm afraid to go and be by sin. You better not go. Bobo wants it. One to be 20, I be 30. Hey, we want pastor to wa. Bow le, she ni win ni won. Emma ni won na. Nala. Sherry, loju mama wa. Oh, that big batty we pay. Hey, we want ten wa. One way against the Christian. One way against the Christian. Now, Mama wa, ibi le kati mo kafe, ibi le lowo yin. Tabi alaye. E ka dako Christian e yo kan. Ta against. Christian e yo kan, e ka daruko e ta against. Oya. Gbogbo eni musulumi. Against the Christian. Oya wa fun mi ni Christian e yo kan. Eyin le ni musulumi lona to to. Eni to ba n se Christian o ti sina ni. So o dese ko dese. Esin le wa ata. Ise bere yin niyan. Alaye ti mo fe se fun ni pe so mo n bo ya. Again Christian. A wa tako gbogbo esin ti won pe ni esin ti o yato si Islam. Baba wa ojomo won establish pe Christian lawon tele awon wa di musulumi won wa fun ani eri ti awon fi di musulumi ati idi ti Islam fi je ona now mission won bi ni wi pe gege bi nti bibeli so ni Matthew chapter 9 verse 35 bibeli ni Jesus was going from one place to another preaching a gospel se n gbo ma o eyin le bere bere o Jesus wanted to concentrate Jesus was going from one place to another preaching a gospel iru e na lo wa gbe wa si island nbe e ri pe isin ni okan yin sin o wa kan ni pe ati win ni awon baba apostle Joshua abi be ko ni e gbe se na no emi o so pe win ni papo now e te wa bere question kan lowo yin church wo ni church yin celestial sele ni sele papapapa now mama wa e kan so fun mi mo kan fe ka fun bi kan han mi no bible lati ola lo tabotunla a jo ma se sele te ba ti so be fun mi ni mi Jesus so wi pe nti mo mo wa ni sele is part of celestial is part of christian is part of christian now eh dan question mi no eh dan question mi se gba ti Jesus wa laye se sele lo se e kan gbe senu ke kan so yes or no sele ni Jesus yes or no Jesus was a Christian. Christian ni na. Christian ni Jesus. Christian ni Jesus ni abi sele. Sherry question yen. Eyan le so pe sele ni Jesus. Idi ni pe to ba Okay, Jesus o kin se sele. Be ni abi be ko. But Christian ni. Now, en to ma pe ni Christian, o ni en to tele Christi. Jesus na tele na re sha. Olorun ni Jesus tele na. Jesus tele Olorun. Jesus is the son of God. Am Olorun. Eh mo A topic mi ni yen. Topic mi ni yen. E ma gba ma wa. Jesus Christian ni Jesus abi? Christian. Now, mi oruko ta la da Christianity sile. Oruko Jesus. Ni oruko Olorun ni a Jesus a ko. Okay. Nibo na ti yo Christianity. Nibo na ti yo. Se mo pe story. Nibo na ti yo.
bi se gbo story yen beyin se gbo bi mi se gbo bi mo se ka okay story yen is like pe won ku awon kan eh won ku awon kan jo se jesus lo ko won jo so olorun lo ko won jo eh ni bele yen wa olukaluku de npin ya won wa pin ya wanted though is like wanted though it's like pe bi odun fa ise wa nsin papa won kan lo tedo to do odun fa awon kan lo tun lo tedo si sale ko bo se wa niyan so awon yen na tedo kakiri so won form as a Christian okay as a Christian yen olukaluku tin jeyo ibe ni select jeyo ibe ni cst ti jeyo ibe ni redeem ni Christ ati ajeri mountain of fire so olukaluku abajeri na gbogbo wa Christian ni olukaluku mo ti wa get yin mama mo ti ko roju mo se can can yes Christian of Nigeria se Christian of Ghana na wa eyin muslim mi o ti ru bi ta ti se okay program ta se yi aimoye muslim to ja pe won le wa ti program yi eh down question mi eh mo nbo mo nbo o down question mi o mo nbo mo nbo eh mo beere ti mo fe beere lowo yin e so pe Jesu Christian ni abi yes eh kini iya Jesu na e go se no ebi Mary Mary iya Jesu se Christian lo na e Christian lohun na eh okay kini Moses na Christian ni Moses ni eh o se Christian te kini igbati Dima to ti je pe Jesu Christian ni iya ina gbodo je Christian eh so Christian ni Jesu na so Jesu so Christian ni Jesu Christian ni Jesu now nigba won another Christianity sile Christianity eh ta lo dale e wo se ri no we don e no e ma mi fe ke mi se ta lo da sile e ka so fun mi e wo excuse sir very question ta n bere mi awa mi yen iyan iyan ti di question to bere nsin o ti yato si nkan ta jo nso no any Christian ni Jesu question ta ti wa n bere lawa mi nsin is like pe in times of education niyan no not in terms of education my question is this mama wa Jesus Christ Christian se ngboro mi Christian ta lo da Christianity sile Jesu lo bi Jesu na ni now Jesu lo da edo Jesu lo da question ti mo nbere se mo pa ida mi lo mo nbo kilo de to je da pe Christian la e guess no mo answer the heart me e farabale answer the heart number 2 cherry bibeli tenka yen bibeli tenka yen mi so pe fake bibeli le nka mi o je so pe bibeli ko porisi meji meta merin marun o pe 40 la ko wa jeri yato translation good olukaluku o yato but it is the same meaning it was fine. That is why you people don't understand no mo ti agree so, now translation chika wa gbe sister hausa igbo sister mo ti get yin mo ti get egbogbo mo ti get yin si no e ma ori mo ti owe kajare e farabalẹ mo ti gbo yin ye now translation bibeli o lo yato abi translation nkan kan na ni seri oyibo oyibo lo yato irun sin oya oyinbo nsin e ba n gbe reverse analogy ati kin gbese wa sanjali se mo pe oyinbo kan nsin oyinbo kan o le nitumọ meji o le nitumọ mẹwa yes to de je pe e tun ma pe irun mi ite mo nkan ti mo fi le okay e je fi lapere kan e je fi lapere kan seri ko ye mama wa yi e de je kin fele salaye fun won what we are after when the salvation won ba se ma soriire ko ye won ni in ta wa ri awon ori so it's a matter of kafalabale explain for won won ti so awon oro kan sin ti Christian jo ma fi won lerin won ni Jesu lo da Christianity won ni Jesu na Christian ni iya Jesu Christian ni now e ma gbo Jesu kan lo da baba wa Anthony ti salaye fun wa Jesus Christ Muslimi ni he never founded any religion and he never founded Christianity now e ti bere question kan lowo yin eleyi ni ma fi yo ye yin sin won gbe kini kan ni Sam kini yoruba son omo e gbe se mi gbo yin omo won pe kini kan ni servant
ẹrú ẹrú ǹjẹ́ ọmọ àtẹrú ǹjẹ́ nkankan náà ni wọ́n ọmọ ẹrú ẹrú ṣé nkankan náà ni wọ́n ó yàtọ̀ ó yàtọ̀ fine ó yá ẹ bá ń gbé act of apostle 313 fún wọn reverse time version ó yá ẹ bá ń gbé king james version náà fún wọn ó yá ó yá yá ẹ gbé lọ fún wọn ẹ gbé lọ fún wọn ẹ jẹ́ kí wọ́n kà á ẹ ṣí act 313 reverse standard version ó yá ẹ gbé fún wọn báyẹn tàbí kẹ ó yá ẹ bá ń gbé fún wọn kí wọ́n kà á ẹ jẹ́ mọ́ di wa lójú mbẹ̀ yẹn ó yá ẹ kà á act 313 kò yé wọn ni ẹ ẹyin ìyá mi ẹyin bàbá mi ọlọ́run ṣì wá lọ́nà ọ̀rọ̀ salvation lẹ́jọ́ tá à ń sọ yìí lọ Ethan ti disọ́kàn for many years. The God of Abraham. The God of Abraham. And of Isaac. Uh-huh. And of Jacob. Yes. The God of our father. Fine. Glorify the servant. Servant. His servant Jesus. Servant Jesus. Kí ló pe Jésù láàrin yẹn? Servant. Same verse. Ọyẹ wa bá mi kà nínú revised standard version. Ọyá nínú King James version. Ìtàn kà yẹn tán ti pe Jésù ní servant ẹ bá mi kà ní King James version act of apostles 2 chapter 3 verse 13 ta ló ní King James version lọ́wọ́ ń bì King James version act 313 kan kà ń bẹ̀ ọyà ẹ máa wo kí náà pe Jésù láàrin yẹn ẹ̀dá kan servant Jesus ẹ bá mi pariwo ẹ̀mí ìgbọ́ servant Jesus servant Jesus servant Jesus now ẹ wá máa wo ìtàn kà yẹn that same verse same chapter ọyà act 313 the God of Abraham the God of Abraham the God of Abraham oh my God ẹ máa pariwo ọyà the God of Abraham uh-huh. and of Isaac uh-huh. and of Jacob uh-huh. the God of our father uh-huh. had glorified his son Jesus son Jesus everybody pariwo son Jesus wọ́n dẹ̀ sọ fún wa pé son àti servant wọ́n ṣe kí ni wọ́n bára mú now ṣe wá gbà pé bíbélì méjèèjì pàtóra wọn ṣe rí servant ó pín sọ́nà méjì oró servant pín sọ́nà méjì o jẹ́ kí n sọ̀rọ̀ servant ó pín sọ́nà méjì. mo mọ sister nínú bíbélì àkọ́kọ́ ẹ̀rí son nínú bíbélì èkejì ẹ̀rí servant ẹ̀rí ti sọ́n sòro ẹ̀rí servant ó pín sọ́nà méjì. ó ti kà wọ́n láyà ó kà mí láyà o. ó yẹ ṣàlàyé bí servant bó ṣe lè jẹ́ son. Linguistical. Ìgbà tí mo sọ fún yín ni pé servant ó pín sọ́nà méjì. Agree ọyà kí lọ́nà méjèèjì ọ̀nà kìíní wà. Ṣé rí servant a lè pè ní ẹrú a dẹ̀ lè má pè lẹ́rú. Ọyà kí la tún lè pè a lè pè lọ́mọ. Servant mi wà tó jẹ́ pé ẹ lè mú bí ọmọ. Irú Jésù bó ṣe. Okay Jesus Christ servant mi. Jesus is the son of God. And servant of God. Servant tiẹ̀ ó ti di ọmọ. Iná lè láàhí báyìí náà láì jẹ́ o. Sísà ẹ rí bí mo ṣe ń gbá ṣọ́ọ̀tì fún yín àwọn wa ń jò. Ó ti di ọmọ. Àwọn ń jò bí mo ṣe ń gba fẹ́ náà ó kàn ń jò mi. Ẹ ti sọ ń sìn ẹ ti ní servant àti son ò fúnra wọn mọ́. Ẹ wá tún sọ ń sìn ẹni servant kan ó mẹ́ta son servant Jésù ó mẹ́ta. Wọ́n ní ọmọ tó bá mọ wọn wẹ̀ ó lè bá gbà jẹun. Sọ ọmọ wọn wẹ̀ ni. Ṣé nínú bíbélì náà? Yéé ṣé nínú bíbélì nìyẹn wà láì? Jésù mọ wọn wẹ̀ ni. Sọ́nà ẹ̀rí kẹrin. Jésù pé olótìtọ́ àti olódodo ni Jésù ni Ọlọ́run ṣe mú bí ọmọ. Sísà mi ẹgbọ́ ẹ jẹ́ ń sọ kankan fún yín ṣe rí ọlọ́run ọba tẹ́ ẹ rí ọlọ́run ọba àlékè ọlá ó ní ìyà tó ní agbára lọ́dọ̀ bẹ́ẹ̀ náà ló ní ìkẹ́ tó ní agbára torí pé wọ́n bí sínú christianity gbogbo ń tẹ́ ń dìfẹ́ǹdì yìí kò tí ì yé yín dáadáa ṣe rí ọjọ́ tí ọlọ́run bá ṣí kúrò lójú yín báyìí ẹ kàn mọ̀ pé ṣé mi náà ni mò ń sọ̀rọ̀ báyìí gbogbo ń tẹ́ ń sọ ẹ kàn mọ fi ra yín rẹ̀ ni pé ọlọ́run ọba ò ṣé mi náà mò ń sọ ilé
Jésus le da christianity kale iya Jésus christian ni awon kan to do before Jésus christian ni Olorun ni sin lona oni mo won se eyin na system yin o ti daru eri bi kan servant eri bi kan son awon bomi wa ti o le mu ile to je pe te ba ka e ro pe ah mo ti fi eni kan da kan to ra to ni afa ori awon to ko bibeli yi ti daru mo ni ki lede oni ah won ti kan won ti da pa lo mi ru now eyin na won te ri sin same verse he can support son he can support servant in da pe ba ti muslimi egbo ah force yin ati eyan niyan fọ́tì èèyàn ló wà nínú bíbélì àtẹ̀sí alá ṣẹbẹ́ èèyàn ló kọ́ ṣẹrígbé wọ́n ti fi àgírí mi èèyàn lè ṣe mistake now ẹ̀hán ó fi ẹ̀ pé mistake mi no èèyàn ló ẹjẹ́ ìsọ èèyàn lè ṣe mi mistake kì í sọ náà lẹ́ ń sìn o kí là ń sìn intensin ni akí à ń sìn ẹ fi hàn mí nínú bíbélì tí wọ́n ti sọ wípé ẹ máa ṣe sẹ̀lẹ̀ ṣe láwọn question tẹ́ ń bèrè yẹn question tẹ́ ń bèrè yẹn kò ń ṣe kó le fún mi kò le fún mi ó kàn yẹ pé ta bá bẹ̀rẹ̀ sílẹ̀ máa fi mọ ẹ máa continue program yìí di alẹ́ we are ready it's true ẹ máa wo time ni sẹ́lẹ̀ is a christian christian la pe te ba je ko every con christian association of nigeria sister e ma ba lori stage no awa para oni eyin muslim le discriminate ara yin o da e je bere final question lowo yin e fe question te bere lawo mi yen mi si re ito je ni o ah e re ito je ni o da my final question to you nje ru olon ni omo olon ni mi nje ru olon ni yin ọmọ ọlọrun ni ẹ ṣe ọpẹ yìí kì í ṣe ẹrú ọlọrun ọmọ ọlọrun ni ẹrú ọlọrun ni yín I'm a child of God you are a servant of God I'm a child you are even a slave of God ṣe ẹgbà bẹ́ẹ̀ ẹgbà mi gbọ́ ẹ sọ pé yes ká máa lọ ẹ sọ pé yes ká fi lọ́rùn lẹ̀ pé I am a slave of God ẹrú ọlọrun ẹrú I am a child of God you are a slave of God I am a child of God praise the Lord Allah now follow me in the career fine sister sister eru olorun ni e so pe no I am a child of God she eru olorun ni I am a child of God no mo ti gbagbe she eru olorun ni I am a child of God that is my answer you are not a child of God I am a child of God oda oda mo nbo o mi pe e ki se eru olorun I am a child of God that ki se eru olorun I am a child of God no mi so yin bo mi ibeere yin bo you are an educated person oro okay now sorry be carry taba se taba wa ni exam or taba gbe script exam fun yin okay taba fun yin ni question now okay my sister my final question are you a slave of God or a child of God I am a child of God by God's grace and I will always be I will continue to okay fine e ti gba yen you are a slave of God yes or no I am a child of God you cannot prove me wrong see you are a slave of God yes or no you cannot prove me wrong and you cannot force me to be what I am not supposed to be I am not forcing you my sister just take yes or no you are a slave of God yes or no I am a child of God I have answered my question but you refuse to answer my question you have not answered my question answer my question the question I asked you ẹ má wà too nervous ó yẹ answer yín question yín ni mo fẹ́ answer yín ó yẹ bá mi kà tẹ́ ẹ bá ti kà mo ti answer question yín ẹjọ́ ẹ jẹ́ kí wọ́n rí na ẹ fi wọ́n lẹ̀ ó máa ṣe wọn ọlọ́run ọba àlékí ọlámà tó bí o romans chapter 6 verse 16 ọ̀yà ẹ jẹ́ kí wọ́n bá wa kà bọ̀